túbọ̀ ohun ìyá wa lẹ́ẹ̀kan sí tó alájà ẹ bá wa ṣàdúrà fún gbogbo ọmọ káàró òjìrì pátá nílé lóko lájò lẹ́yìn òní. ó ká ilé lóko ọmọdé lágbà gbogbo ohun tí ojú mi rí ẹ bá mi bẹ lọ́hùn tó kó dáa fún ojú ẹ̀ fún mi èèyàn rí jù bẹ́ẹ̀ lọ àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà mo tún dúpẹ́ ìgbà tọ́lọ̀ ló dá mi ọlọ́run náà ní fi ṣe òbí ti ṣe jẹ pẹ̀lú bẹ́ẹ̀ náà mo dúpẹ́ àti alẹ́ àná lèmi ti ń dúpẹ́ wípé ọlọ́run ló ṣe mí inú wà láyé títí mo rí ọjọ́ àná yẹn tí yẹ tí mo yẹ tí ọjọ́ àná yẹn. ẹ ṣàdúrà fún gbogbo ọkọkọta. ọlọ́run yẹ kí ibi ní kó níbi ẹni rí inú ilé sọ̀rọ̀ àfi di ọmọ ọlọ́run ọba tó láyé tó lọ́run tó dá gbogbo ọba ìlú ayé tó rẹ níbìkan ọ̀hún yàtọ̀ níbìkan ó fi àdéhùn láti ata àyọ̀ká. lọ́wọ́ àpapọ̀ akọ́kọ́tà nílé lóko lájò lẹ́yìn òbí inú wa ó dùn ayọ̀ ọ̀hún àrùn ìbá ti ṣe á sì rí ọ̀nà gbígbà. mo ń pè tí a bá kó mi báyìí nísìnyí ibi tó bá tún kàn ẹ tún mọ̀ mọ́ gbogbo akọ́kọ́tà nílé lóko lájò lẹ́yìn òbí ẹ̀kọ́ àlàjọ ọdún ẹ̀mí tó rí ọdún yìí á rí ọ̀pọ̀lọpọ̀ lókè ẹ̀pẹ̀ àwọn ọmọ òye wọ́n yanjú ẹ̀mí ọlọ́gùn inú gbogbo ọdún ayọ̀ sì fún àní oṣẹ ìbéèrè wa ó ṣe gbogbo tá à ń fẹ́ náà ló tó wa lọ́wọ́ èyí tá a fẹ́ aláwọ̀ làbí òkú dànù fún wa lọ́la àti tóbi jẹ́ nígbìmọ̀ rẹ̀ mọ̀ kí gbogbo wa ẹ̀kọ́ àlàjọ ọdún ẹ̀sìn ní ọdún pẹ́.